And in a tweet on his official X handles today, the People's Democratic Party (PDP) elder statesman described Kazare's detention as a disregard for due process. He cited the case of Martin Vincent Otse, popularly known as the Very Dark Man, which he said was released only after public outrage, adding that Nigerians are watching as history will be forgot. A bill proposing the establishment of the Federal University of Technology in Badagry successfully passed its third reading in the House of Representatives, marking a significant step toward expanding access to tertiary education in the region. The legislation, which now awaits concurrence in the Senate, is intended to reduce the pressure on existing higher institutions and offer more educational opportunities for students in Badagry and its environs. Spearheaded by the Deputy Chairman of the House Committee on Petroleum Resources and representatives of Badagry, the federal constituency, Honorable Sesi Oluwaseun Winga, and his bill reflected a strategic effort to bridge the education gap in the area. The Kwara State Commissioner for Education, Dr. Lawal Olalekan, has called Sorry, I'll take that again. The Kwara State Commissioner for Education, Dr. Lawal Olalekan Olongbebe, has called on the well-meaning individuals to emulate the kind gesture of the chairman of the Oyewole Foundation's Apostle Oyewole Awotuyi, who collaborated with the Ilorin Emirate Descendant Progressive Unions of the Pay to pay the NECO fees of 345 students from across the 5 local governments in Ilorin Emirate. Dr. Olongbebe made the call during the presentations of the checks to the beneficiaries of the program at the IEDPU Secretariats in Ilorin. He advised the beneficiaries to take good use of the opportunity by performing well in the exams. The National President, Ilorin Emirate Descendant Progressive Unions, IEDPU, Alhaji Abdul Mumin Ayo Abdul Malik, thanks the Chairman of Oyewole Foundation's Apostle Oyewole Awotuyi for sponsoring the bursary program of the union. We, the government and the of Kwara State, we appreciate Apostle Oyewole for this. The entire foundation, and we are actually enjoining others from within the state. Those who are Kwarans, non-Kwarans, is actually a role model to everybody. The fact that you are not from a state does not mean you should not contribute positively to the development of that, and that is exactly what is exhibiting now. That's exactly what is displaying now. So we want to plead with others that also have everything they are doing in Kwara State, friends of the government, friends of the state generally, to also contribute their own quota towards the development of the state, especially on education. There are so many things we can do as far as education is concerned. Scholarship is one of those things. There are so many schools there that some of us have graduated from. We can always go back to the schools to ensure we give back to the schools. The chairman of Oyewole Foundation's Apostle Oyewole Awotuyi, who was represented by the general manager Diamond FM Elisha Badiwa
Adeyemi express happiness to be part of the program where tomorrow's leader are empowered. Some of the beneficiaries of the bursary who spoke with Diamond FM News thanked the organizers of the program while they promised to make judicious use of the opportunity. And moving away from that is Grace Babaladura, Prophet Dr. Emmanuel Abiodun Alagbo, Chairman and the Spiritual Father, Cherubim and Seraphim Movement Church Worldwide, Iroyin has installed most senior special apostle, Prophet Elisha Fabiyi, as the Chairman Ilorin District Cherubim and Seraphim Movement Church Worldwide and leader in charge of the church Ilorin District Headquarters. The installation service was held today at the Ilorin District Headquarters of the Cherubim and Seraphim Movement Church, Muritala, Ilorin, Kwara State. Also installed were most senior special apostle Oyewole Awotuye as the deputy leader in charge of the Ilorin District Headquarters of Cherubim and Seraphim Movement Church Worldwide, Iroyin, a special apostle Joshua Bamidele Agbola as the assistant leader in charge of the church Ilorin District Headquarters. The newly installed Chairman Fabiyi, in his acceptance speech, appreciated God, Baba Ladura, and the entire members of the church, promising to work towards the growth of the church. The event was graced by HRM Oba Abdurrahim Oladele Adeoti, Olumu of Umuaran, and other leader of the church worldwide. The news across the world is reaching you from Diamond 887 FM Ilorin. We're going to break now. When we return, we'll bring you foreign, business, entertainment, and sport news. Please stay with us. Follow us on social media, Facebook, Twitter and Instagram at Diamond 887 FM. Diamond FM, shining supreme. Welcome back from the break. You're still listening to the news across the world, reaching you from Diamond 887 FM, Ilorin. Now we move to the foreign scene.
U.S. President Donald Trump has today announced a ceasefire agreement between India and Pakistan after days of deadly jet fighters, missiles, drones, and artillery attack between the nuclear-armed rival. The U.S. Secretary of State Marco Rubio said agreement follows extensive negotiations by him and Vice President J.D. Vance with India and Pakistan Prime Minister Narendra Modi and the Shehbaz Sharif and other top officials. Meanwhile, Pakistan Airport Authority (PAA) has reopened its airspace today following the ceasefire agreement. And moving to the world of entertainment, Grammy winner singer Temi Lade Openiyi, popularly known as Thames, has urged the world to look beyond the stereotype and the explore of the cultures of Africa, starting with Nigeria and Ghana. In a conversation with journalists at the 2025 Met Gala in New York, how diverse African music is, contrary to the global perceptions that it is just Afrobeat. In the world of sport, English professional football manager Steven Gerrard has been tipped to return to Rangers as the Scottish club embark on the search for a new head coach. Recalls that Rangers sacked Philippe Clement as its manager following the 2-0 defeat to St Mirren in February. Meanwhile, Gerrard, who left Al Tafrag in January, was tipped to return to his former club. However, Barry Ferguson was installed as the interim boss for the remainder of the season. Others in the contents include former Wolves boss Gero Neal, ex-Luton Town manager Rob Edwards, and Russell Martin. And with that, we have come to the end of the news across the world. But before we go, here is a recap of the major Agri passes third reading. Oyewole Foundation sponsors NECO fee for 345 Ilorin Emirate students. Kwara Education's Commissioner hails initiative. In the foreign news, Trump announces full and immediate India-Pakistan ceasefire. In the world of entertainment, Thames urge foreigners not to judge Africa until they visit Nigeria, Ghana. And lastly, in the world of sport, Gerrard to returns to former club as manager. Do you know on this day, 1994, Nelson Mandela was inaugurated as South Africa's first black president, marking the end of over 300 years of white rule. Now, you know. For coverage or information about happenings around you, kindly contact Diamond FM Newsroom on 0916 062 7526. The news was compiled and edited by Nedu Okorie. And I am Precious Afula BD. Many thanks for listening to your Shining Supreme station. And do note that the Yoruba version of the news will be coming immediately. For up-to-date news reported across the globe, be rest assured you're on the right radio dial. Diamond 88.7 FM Ilorin, your shining supreme station. Ní gbogbo ìṣẹ́jú àti wákàtí lẹ ń fi máa gbádùn ojúlówó àwọn ètò ní ilé iṣẹ́ tiwa. Kò sí àṣàdànù nínú àwọn àlàkalẹ̀ ètò ní ìkànnì tí ẹ ti mọ̀ bí ẹni mowó Diamond 88.7 FM. Ẹ lọ fọkàn balẹ̀. Bó bá jẹ́ lẹ́ka eré ìdárayá, ìfikùnlukùn, lẹ́ka àmúlùdùn, eré oníṣe àti àwọn orin aládìídùn fún ìgbádùn tiyín nìkan ni o. Diamond FM.
ìkànnì tó ń tàn yẹrin yẹrin. Ayé rárá Diamond FM ni ẹ máa gbọ́. Ètò lọ́tún àrà tí ó ṣe é pàjẹ́ rárá Diamond FM ni ẹ máa gbọ́. Ẹ pariwo Diamond FM. Ẹ pariwo Diamond FM. Láti inú yàrá ìròyìn Diamond 88.7 FM Ìlọrin, ìròyìn àgbáyé. ẹ kúrọ̀lẹ́ àsìkò yọ̀tọ̀mì òpin ọ̀sẹ̀ ṣáájú ẹgbẹ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Àtíkù bu ẹnu àtẹ́lu àjọ amúnimọ̀dá EFCC lórí bí wọ́n ti ṣe ju ọmọ asòfin tẹ́lẹ̀ rí kan sáàmọ́ o. Àjọ Olúwọlé Foundation ṣèrànwọ́ sísan owó ìdánwò NECO fáwọn ọmọ akẹ́kọ̀ọ́ tí wọ́n dín díẹ̀ ní irinwó ní Ìlọrin Emirate. Bẹ́ẹ̀ ni kọmíṣánná fọ́rọ̀ ètò ẹ̀kọ́ nípínlẹ̀ yìí kan sára sí ìgbésẹ̀ Akin náà. Nílẹ̀ òkèrè ààrẹ Trump kéde ìgbésẹ̀ dídáwọ́ ogun dúró ní kíákíá o láàrin ilẹ̀ India pẹ̀lú orílẹ̀-èdè Pakistan. Lábala ìròyìn àmúlùdùn Thames rọ àwọn tó ń gbé nílẹ̀ òkèrè láti má ṣe yọ sùtìtì sí ilẹ̀ adúláwọ̀ dípò bẹ́ẹ̀ kí wọ́n kúkú ṣàbẹ̀wò sí ilẹ̀ Nàìjíríà tè mọ́ ilẹ̀ Ghana o láti rí ohun tí ẹlẹ́dàá fi jíǹkì ilẹ̀ adúláwọ̀ lápapọ̀. Lábala ìròyìn eré ìdárayá olùkọ́ni Nìgẹ̀ráàdì ló ṣeé ṣe kí ó gba iṣẹ́ olùkọ́ni padà fún ikọ̀ agbábọ́ọ̀lù tó ti fìgbà kan darí tẹ́lẹ̀ rí. Ẹ ṣeun bí ẹ ṣe ń tẹ́tí sí wa ìròyìn káàkiri àgbáyé lámúdé láti kàn ní ìgbóhùnsáfẹ́fẹ́ Diamond 88.7 FM Ìlọrin. Ọlánrewájú Oyewole ni oníròyìn yín. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà ń bọ̀ wá lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí. Amọ̀kú ti wùwà ìbàjẹ́, Amọ̀kú ti jí owó ìlú. Ṣùgbọ́n ọmọ olúwa náà ni kódà ẹ̀sìn kan náà látújọ ń ṣe. Ẹ wo jẹ́ ká bọ́ láṣìírí, jẹ́ ká gbójú ń bẹ̀. Àṣírí ẹ̀ kò gbọ́dọ̀ tú lójú ewé. Ẹ dúró ẹ jẹ́ àrònú jinlẹ̀ o. Ṣé ẹ mọ̀ pé èrè ìwà àbàjẹ́ àti ìpinnu òdì kò máa ráalé ẹlẹ́yàmẹ̀yà tàbí ojúṣàájú? Ẹ jẹ́ a béèrè fún àkóyawọ́ fún àwùjọ àti orílẹ̀-èdè tó dáa. Tó o bá rí nǹkan tí ò bójú mu fi tó àwọn aláṣẹ tó tọ́ létí. Ìmọ̀ràn yìí ló ń dé sétí gbọ́ yín láti ìkànnì Diamond 88.7 Ìlọrin. Ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. Ẹ káàbọ̀ padà ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà rèé. Igbákejì ààrẹ ilẹ̀ wa tẹ́lẹ̀ rí Alhaji Atiku Abubakar ti bọnu àtẹ́lu àjọ amúnimọ̀dá EFCC fún fífi ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ilẹ̀ wa tẹ́lẹ̀ rí kan arákùnrin Muhammad Kazaure sáhàmọ́ ò nínú ọ̀rọ̀ kan tí ó gbé sórí ìtàkùn ayélujára X rẹ̀ lónìí. Ìkànlẹ́gbẹ́ òṣèlú PDP ọ̀hún júwe ìgbésẹ̀ fífi Kazaure sáhàmọ́ gẹ́gẹ́ bí èyí tó tako ìlànà tó tọ́ àtèyí tó yẹ o. Bẹ́ẹ̀ ló mẹ́nuba ọ̀rọ̀ tó kan Martins Vincent Otse tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Very Dark Man lẹ́ni tí ó ní wọ́n yọ̀ǹda lẹ́yìn tí àwọn aráàlú kòrò ojú sí ìfigbóró òfin gbéni ọ̀hún pẹ̀lú àfikún pé àwọn ọmọ orílẹ̀-èdè yìí ló ń wo sàkún bí nǹkan ṣe ń lọ àti wípé ìtàn kò ní gbàgbé ohun gbogbo tá a bá fòní ṣe.
àbádòfin kan léyìí tó ń pè fún ìdásílẹ̀ ilé ẹ̀kọ́ gíga fásitì tó ń kọ́ni nípa ìmọ̀ ìjìnlẹ̀ lórí ọ̀rọ̀ tẹkinọ́lọ́jì tó jẹ́ ti ìjọba àpapọ̀ tó ń bẹ nílùú Badagry ló ti la ìpele kíkà sétígbọ̀ ìjókòó ilé fún ìgbà kẹta nílẹ̀gbìmọ̀ aṣojúṣòfin ilẹ̀ wa kọjá o léyìí tí ó jẹ́ ìgbésẹ̀ gbòógì kan láti mú ìgbòòrò bá àwọn ilé ẹ̀kọ́ gíga lẹ́kùn ọ̀hún. àbádòfin náà ní igbákejì alága fún ìgbìmọ̀ ilé lórí ọ̀rọ̀ àwọn ohun àlùmọ́nì epo rọ̀bì títúnṣe ọmọ asòfin tó ń sojú ẹkùn ti ìjọba àpapọ̀ nílùú Badagry ọ̀nàrẹ́bù Ṣèṣì Olúwaṣeun Wígà tẹ́ pẹpẹ rẹ̀. àbádòfin ọ̀hún ló dá lórí àtimú kí ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ túnbọ̀ kẹsẹ̀ járí sí lágbègbè ọ̀hún. nípínlẹ̀ Kwara kọmíṣánná fọ́rọ̀ ètò ẹ̀kọ́ nípínlẹ̀ Kwara dókítà Lawal Ọlálékan Ọlọ́ngbẹ́bẹ̀ ti ké sí àwọn tó rí ṣẹ́gi ọlà fún láwùjọ o láti wo àwòkọ́ṣe ọkàn rere alága fún àjọ ẹlẹ́yinjú àánú ti Olúwọlé Foundation Apọ́sù Olúwọlé Awótúyì lẹ́ni tí ó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹgbẹ́ ìtẹ̀síwájú àwọn ọmọ bíbí ìlú Ìlọrin Emirate láti san owó ìdánwò NECO fáwọn ọmọ akẹ́kọ̀ọ́ tí wọ́n dídí ẹ̀ ní irinwó láwọn ìjọba ìbílẹ̀ márùn ọ̀tọ̀ọ̀tọ̀ tó jẹ́ ti Ìlọrin Emirate. dókítà Ọlọ́ngbẹ́bẹ̀ ló sísọ lójú eégún ọ̀rọ̀ yìí lásìkò yíyọ̀ǹda àwọn ìwé sọ̀wédowó fáwọn tó jẹ àǹfààní ètò náà ní sekitẹ́ríàtì ti IEDPU tó ń bẹ nílùú Ìlọrin o. bẹ́ẹ̀ ló pàrọwà sáwọn tó jẹ àǹfààní ètò náà láti ṣàmúlò àǹfààní yìí nípa ṣíṣe dáadáa níbi ètò ìdánwò náà. ààrẹ àpapọ̀ fún ẹgbẹ́ IEDPU ọ̀hún Alhaji Abdulmumini Ayọ̀ Abdulmalik dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ alága fún àjọ ẹlẹ́yinjú àánú ti Olúwọlé Foundation lẹ́ni tí alábòjútó fún iléeṣẹ́ Diamond FM nílùú Iléṣà arákùnrin Bádíwá Adéyẹmí sojú fún ò fi ìdùnnú rẹ̀ hàn láti kópa níbi ètò rírọ̀gùn sáwọn ògo ọjọ́ ọ̀la wọ̀nyí lápá ẹ̀wẹ̀. ọ̀pọ̀ àwọn tó jẹ àǹfààní ètò ìrànwọ́ ọ̀hún ni wọ́n ti ké sí o láti lo àǹfààní náà bó ti tó àti bó ti yẹ. bẹ́ẹ̀ làwọn pẹ̀lú lásìkò tí wọ́n fọ̀rọ̀ jẹ̀wọ́ pẹ̀lú àwọn akọ̀ròyìn iléeṣẹ́ Diamond FM wọ́n dúpẹ́ pẹ́ òkun lọ́wọ́ àwọn olùṣàgbàtẹ̀rù ètò náà pẹ̀lú ẹ̀jẹ́ láti lo àǹfààní ọ̀hún bó ti tọ́ àti bó ti yẹ. ẹ jẹ́ á gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn o. ìmọ̀ràn tí mo ní fún wọn ni pé kí wọ́n fi ojú sí ẹ̀kọ́ wọn kán dẹ̀ ṣọ́ra àwọn obìnrin bíi mi kí wọ́n ṣọ́ra pẹ̀lú àwọn ọkùnrin kán dẹ̀ mọ́ kẹ́gbẹ́kẹ́gbẹ́ kí wọ́n mọ àwọn ọ̀rẹ́ tí wọ́n máa bá rìn. nínú ìròyìn mìíràn ẹ̀wẹ̀ òjíṣẹ́ Ọlọ́run àgbà ẹni ọ̀wọ̀ bàbá aládùúrà wòlíì dókítà Emmanuel Abiodun Alogbo tí ń ṣe alága àti mọ́ bàbá aládùúrà fún ìjọ kérúbù àti sẹ́ráfù onítẹ̀síwájú lágbàáyé ayọ̀ ni o ti yan most senior special apostle wòlíì Elisha Fábíyì gẹ́gẹ́ bí alága fún ìjọ kérúbù àti sẹ́ráfù onítẹ̀síwájú lágbàáyé ẹkùn tìlú Ìlọrin àti gẹ́gẹ́ bí adarí ìjọ náà tí ń ṣolú ìyá ẹkùn tìlú Ìlọrin o. ètò ìyanisípò ọ̀hún ló wáyé lónìí nínú ilé ìjọsìn ti kérúbù àti sẹ́ráfù onítẹ̀síwájú olú ìyá ìjọ náà ẹkùn tìlú Ìlọrin tó ń bẹ lágbègbè Múrítàlá nílùú Ìlọrin nípínlẹ̀ Kwara. bákan náà ni wọ́n tún yan most senior special apostle Olúwọlé Awótúyì gẹ́gẹ́ bí igbákejì adarí fún ìjọ kérúbù àti sẹ́ráfù onítẹ̀síwájú lágbàáyé ayọ̀ ni o olú ìyá ìjọ náà ẹkùn tìlú Ìlọrin nígbà tí wọ́n yan special apostle Joshua Bámidélé Agbooláò gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ pàtàkì sí adarí ìjọ ọ̀hún ẹkùn ti olú ìyá ìjọ náà. alága tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn òjíṣẹ́ Ọlọ́run Fábíyì nínú ọ̀rọ̀ tiẹ̀ òjíṣẹ́ Ọlọ́run ọ̀hún mọ rírì Ọlọ́run bẹ́ẹ̀ ló dúpẹ́ pé òkun lọ́wọ́ bàbá aládùúrà gbogbo ọmọ ìjọ lápapọ̀ pẹ̀lú ẹ̀jẹ́ láti ṣiṣẹ́ takuntakun fún ìdàgbàsókè ìjọ náà. ẹ̀wẹ̀ lára àwọn ìkàn ìlú tó péjúpésẹ̀ síbi ayẹyẹ náà láti rí kábíyèsí ọba Abdulrahim Ọládélé Adéòtí Olómù tìlú Òmù-àrán tí mọ́ gbogbo àwọn adarí ìjọ ọ̀hún lágbàáyé.
ìròyìn káàkiri àgbáyé lẹ̀ ń tẹ́tí sí láti kàn ní ìgbóhùnsáfẹ́fẹ́ Diamond 88.7 FM Ìlọrin. ìròyìn náà yóò tẹ̀síwájú lẹ́yìn ìdánudúró ráńpẹ́ yìí. ẹ darapọ̀ mọ́ wa ní ìtàkùn káyélujára wa ìtàkùn ìbádọ́rẹ̀ẹ́ Facebook ìtàkùn abẹ́yẹfò Twitter àti Instagram lórí Diamond 887 FM Diamond FM Shining Supreme. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM. ẹ káàbọ̀ padà. ìròyìn náà tẹ̀síwájú báyìí. nílé òkèrè ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Donald Trump ti kéde àdéhùn jíjẹ kógun omi ò lónìí láàrin ilẹ̀ India pẹ̀lú ilẹ̀ Pakistan lẹ́yìn ọjọ́ díẹ̀ tí ìtàkùrọ̀ gan láti pàṣẹ lílo ohun ìjà olóró ẹ̀rọ bàálù ayára bí àṣá àdó olóró abúgbàmù ẹ̀rọ afòbíẹyẹ àtàwọn ohun ìjà olóró mìíràn láàrin ikọ̀ adìhámọ́ra méjèèjì ọ̀hún. akọ̀wé ìjọba nílẹ̀ Amẹ́ríkà Marco Rubio ṣàlàyé pé àdéhùn náà ló wáyé o lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìfikùnlukùn láàrin òun pẹ̀lú igbákejì ààrẹ ilẹ̀ Amẹ́ríkà J.D. Vance pẹ̀lú àwọn aláṣẹ láwọn orílẹ̀-èdè méjèèjì tọ́rọ̀ kàn ọ̀hún. olóòtú àgbà nílẹ̀ Pakistan Narendra Modi Shahbaz Sharif tẹ máwọn lọ́gàálọ́gàá lẹ́nu iṣẹ́ ọba ni wọ́n péjú pésẹ̀ síbi ètò ọ̀hún o. ẹ̀wẹ̀ àjọ tó ń bójútó àwọn pápákọ̀ òfurufú nílẹ̀ Pakistan ti padà sí àwọn pápákọ̀ òfurufú ilẹ̀ náà sílẹ̀ o lónìí látàrí àdéhùn dídáwọ́ ogun dúró ọ̀hún. ìròyìn káàkiri àgbáyé fún ti àkókò yìí ọ̀hún kò ní jù báyìí lọ. lẹ́ẹ̀kan sí kí n tó dánu dúró ẹgbẹ́ àwọn àkókò tá a ti ṣáájú mẹ́nubà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. àmúwá sétí gbọ̀nyìn pé Àtíkù bu ẹnu àtẹ́lu àjọ amúnimọ̀dá EFCC lórí bí wọ́n ti ṣe ju ọmọ aṣòfin tẹ́lẹ̀ rí kan sáàmọ́ o. àjọ Olúwọlé Foundation ṣèrànwọ́ sísan owó ìdánwò NECO fáwọn ọmọ akẹ́kọ̀ọ́ tí wọ́n dídí ẹ̀ ní irinwó ní Ìlọrin Emirate. bẹ́ẹ̀ ni kọmíṣánná fọ́rọ̀ ètò ẹ̀kọ́ nípínlẹ̀ yìí kan sára sí ìgbésẹ̀ akin náà. nílẹ̀ òkèrè ajẹ́kẹ́ gbọ́ pé ààrẹ Trump kéde ìgbésẹ̀ dídáwọ́ ogun dúró ní kíákíá láàrin ilẹ̀ India pẹ̀lú ilẹ̀ Pakistan. ìròyìn káàkiri àgbáyé fún ti àkókò yìí ọ̀hún kò ní jù báyìí lọ. láti fi èyíkéyìí ìṣẹ̀lẹ̀ yàjóyàjó tàbí ìṣẹ̀lẹ̀ gbọ̀njógbọ̀njó tó bá ń ṣẹlẹ̀ láyìíká àti agbègbè yín tó yàrá ìròyìn iléeṣẹ́ wa létí ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 09160627526. Nedu Okorie ní olóòtú ìròyìn káàkiri àgbáyé fún ti àkókò yìí. Olanrewaju Oyewole ló tú sí èdè àbínibí tó sì mú wá sétígbọ̀yìn. ẹ ṣé o bí ẹ ṣe ń tẹ́tí sí kàn níyìn tó ta wọn yọ. ìròyìn ẹ̀kúnrẹ́rẹ́ láti ilé iṣẹ́ Diamond FM.